set, the rain might stop, the moon might vanish, laughter might cease. You're so amazing. Thank you. Oh, I love. I don't take no for an answer. To be a bit more smart today, Mule, how smart, Mr. Smart? Shut up, I'm talking, that's not! Am I done, Wanga? On that one, no office, one of a joke, only for come down. Ọmọ ìyá kan àgbà kò àwọn fúnra gan wọ̀n ní fara rẹ lọ. Ó ń gbé òhun! Ọmọlúwàbí ẹ̀ ò ń gbé yẹn, ò ń gbé káàkiri gbogbo ayé tí mo ṣe rí. Ṣé bí mo ṣe lẹ́wà ni mo lẹ́wà ń gbà fún wa bí ẹgbẹ́? No, since you two are drunk already, I just feel it's... Keep shut, my friend! Ṣé kò ṣe kó ti fi kí ní iṣẹ́ ògùn òun? It's working, it's really working. Olórí burúkú ni ẹ pa. Dádì, iná jọ mi!